ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin bàbá mi àti gbogbo ẹbí pásítọ̀ ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin ará industry ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ̀yin ẹgbẹ́ mi èmi mọ ìgbà tí ikú èèyàn dùn mí tó báyìí nígbà tí ìyá mi kú, and that was many years ago, like 20-something years ago. Nígbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò mi sí tíátà, Osmond wà lára àwọn tí mo kọ́kọ́ mọ̀ gbà. Ọ̀làsíkò lè sọ, wọ́n jókòó báyìí. Ìgbà tó yá oníkálukú tún lọ, mo tún pàdé àwọn èèyàn nípa ìrìn àjò mi orí sókè táwọn náà tán ṣe gbogbo ìwọ̀n tán lè ṣe. Ìgbà tó di bí few years ago la tún pàdé. Iṣẹ́ pà kì í ríra o, a tún wá pàdé. Ṣé rí nǹkan tí mo lè sọ nípa Osmond ní ìfẹ́ jẹ́ ká sunkún mọ́, mo ti sunkún ojú ti dá. Fún mi ti sọ nǹkan tí mo fẹ́ jẹ́ ká rò. Bàbá Zara ẹ jẹ́ ká bá wọn tọ́jú Zara. Mo mọ̀ pé àwọn ẹbí Osmond wọn capable, ṣùgbọ́n mi ìfẹ́ jẹ́ kí àwa ká gbàgbé. Osmond jẹ́ èèyàn tó jẹ́ pé akitan mi mo máa ń pè wọ́n máa ní ẹ̀yìn ẹ ti ja wèrè, kò sí èébú tí mi lè bu Osmond, kò sí nǹkan tí mi ò lè sọ fún Osmond, mo kọ́ nǹkan kan tó bá ti bínú ẹ̀tọ́ ó ti tán o. Ìwọ tó ń ní lára yẹn látún wá bá Wunmi òde má ṣe báyìí jẹ́ ká yà. Mo rántí ìgbà tí mo fẹ́ ya Queen Latifah, Osmond ló sọ story, òun ló sọ bí péjì ṣe máa lọ, bẹ́lẹ̀ ṣe máa tẹ̀lé lè pẹ̀lú pé ààrẹ ò tí ì yá. Osmond wá, òun ló ṣe gbogbo screenplay. Ìgbà tá fẹ́ ya fíìmù tó tún tà lọ́wọ́lọ́wọ́ Adélé Ọ̀ràn tí ò tiẹ̀ dúró, Osmond ló ṣe gbogbo ẹ̀. Osmond jẹ́ èèyàn kan tí ó ní impact. Ṣé ìmọ̀ kankan Osmond ò pẹ́ láyé tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ wo nǹkan tó gbé ṣe. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi kíní ká reflect. Ẹ jẹ́ kí àwa náà gbogbo wa ní ọ̀rọ̀ tí mò ń bá wí yìí àti èmi tí mo dúró yìí. Ó jẹ́ kí n rí ayé pé impact gangan ló matter, kò ń ṣe bá ṣe pẹ́ láyé tó. Ẹ wo Osmond, your memory lives on. Osmond was a good man. A good man, I will use his nítorí mo mọ̀ pé kò kú, ẹ̀mí ẹ̀ ṣì ń wà. Ṣé mo nǹkan tó ń console mi látijọ́ tí bá tún ti rí màá tún gbé wọn ṣépè. Èpè tí mò ń gbé wọn ṣe àdúrà ni. Màá ní àwọn Osmond tó lè yẹ kè ṣe báyìí. Ní gbogbo ìgbà tó fẹ́ kú, ó wá fara nù mí ó pọ̀ jù. Àárọ̀ ọ̀sán alẹ́ Osmond mi, kí ló tún ṣẹlẹ̀? A ní mọ́mì mi, ṣé o mọ̀ pé wọ́n ní mọ́mì mi kékeré? Màá ní ẹ̀ gbádùn. Ẹ wo, mo mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, nobody can fill the void. I don't feel there is anybody that can replace Osmond. Osmond, you will forever live in our hearts. We love you.